délé solo ìlọ́mọ àfọ̀lẹ́rìn mi délé solo ọmọ eléwé lábóyóyó òróró ẹ̀rọ gúnnú lánà ẹ̀rìn lẹ́mọ̀ọ́dọ́ ọmọ fọ̀lẹ́rìn tí ń jábí òwe àdá ni wọ́n mú un lọ́wọ́ tí mo mú bòde gbẹ́jọ́ lọ ọbẹ̀ ní mẹ́pọ̀ díẹ̀ rìbọ̀ abẹ́ kékèké mo mú bòde gbórí láwé ọjọ́ ẹlẹ́rìíràn gbà ọjọ́ tẹ́lẹ́rìíràn yọlé alùkóso ń gorí oró alùbẹ̀bẹ̀ ń gorí ìrókò alùjígíjígíjígí wọ́n ń gorí òpè jẹ̀jẹ̀ ilé mọ̀ọ́dúnmá fọ̀lẹ́rìn tí ń jábí òwe ọjọ́ kìíní ọjọ́ níjẹ́ ọmọ èjì lágbọ́jọ́ tí ń gíyẹ dínà ní pópó lówé ojú mi pa ló ṣe àgbàlagbà ní ìdààmú kẹ́mọ́ kó lọ́mọ àgbékọ́rùn rẹ̀ ní oko wọ́n ní wọ́n wá di tí méje arọ méje ara méje afọ́jú méje àwọn ni wọ́n gègé náà ní pópó lówé nílẹ̀ mọ̀ọ́dúnmọ́ fọ̀lẹ́rìn tí ń jábí òwe èmi àmọ̀ kẹ́ni sọ bẹ́ẹ̀ ọmọ bàbá